Assalamu alaikum. Wa rahmatullahi wa barakatuhu akiwa o. Atunde ba se nde. Le ta to mo wa fun wa yi ni a npe ni iwulo egbo tude. Iwulo egbo tude. Be ni nton pe ni tude ni nton tun ni sile. Lowo soro nton tun ni sile kuro ninu ewu. Odito Olorun ba lo ba ton tu e da sile. Sugbo Olorun so wa da awon egbo gi kankan. Fun iwulo wa lati le je pe ti soro kan ba de to ba da ori e daru to je pe isoro na da la kai e da ton da laamu Olorun da fun wa lati le lo fun gbogbo awa ta ba mo nlo ki se gbogbo na lo mo nlo be ni sugbo awa ta ba ti mo npa re dadan ni ka wa salaye efeyin te mo nlo be ni atun le salaye efeyin te mo nlo to je pe mimo nlo yin o ti to bo se ye ke mo nitori pe eda kan ki mo tan Olorun lo ba to ni mo tan egbogi tude le nwo ni waju mi yi won ma ndi wale latoja ni be ni emi nbe to je pe teyan ba fe lo o sese wa lo si ilu ni ni wa lo wa fun ra re ni di igi re o ni ra nitori pe ngba mi wa to je pe awon ise mi nbe obinrin o gbodo fowo kan ku o to lo tobirin ba ti fowo kan ko to lo ise na o ni je nitori pe o le je ni to nse nkan e la re o le je ye orisirisi ede o ti fowo kan o le ma je mo eyi lo fa opolopo nkan ti ki saba ri be so ti ye awon nkan mi wa to je pe o ni ra loja wa wa lo ni o wa se wa la re wa damu re lo ni idi niyan ti ngba mi wa teyan ba ni pe ti charging yi ba po to ma ni akeyan kan lo waye bayi wa ti o mo da la kai lomi laamu pe a owo yi se die arara o idamu to nton na fe damu nitori pe en to fe be nse gbedo se nkan rin jina fun o be ni to ba ri se re o complain sugbon to ba fe ri se nkan dadan ni ko nton na o damu lori n to fe se fun o so ti ye sugbe leyi a ni pe ka bi se eko fun wa ka bi se eko fun wa ko le ma ba wulo fun gbogbo wa na ka le tun mo iwulo re ka tun ka le tun fi han yin be ni eje ka bere bayi se n ba wa subscribe sori channel yi agbara tapa tv na ni en te wa lori tiktok eyin e ma ba wa like te ba tin wo video wa o le ma ba je iwulo fun yin be ni e ma like e ma ba wa share nto ba ri to je iwulo fun wo tinu endo nto safe we to share fun mo la keji eleyi o nsore be ni awa mu nkan kekere la wa fi yonde sita bayi iwo na gbianju ko mu nkan kekere ma won koko mo share re eleyi na npe ni akoyawo egbo tude te nwo ni waju mi yi ero ba ni soro wa 08100224521 le nkan si 08100224521 egbo tude te nwo waju mi je ka lo wide kan e je ka yo ni won ba ninu e nitori pe egbogi ma nkoro pupo o be ni ma nkoro pupo sugbon iwo san ni lara e je ka wa ni won ba die e lo kokun lo si ma nsoro lo e lo kokun na to ba di kuna ton be e gbianju ke wa ta jo si 16 e lo pelu e ko na okuna papo eyin lufe mi ewe kan be ti won pe ni ewe ola e lo pelu e lo wa odidi igbe kan e ma ge igbin na odidi igbin yen fi sinu pot kekere kan leyin eleyi e da gbogbo nte lo yi e da sori ibin e fi po si e fi yo si e se ko jina to ba ti di ni ale ke to sun ni nkan bi ago mesan ale kunton o shaduwa si kunton o se kini ko shaduwa si pe gbogbo ode tin be lara ohun ko tu danu warawara shaduwa si ka siri yin o bo ko ta ma le dinan mo gbianju ko wa je be to ba je tan ba ko mu to ba ti wole lori ko ba jo mi ko ba je pepsi do mo mu ko ba to ba ti mo mu ti e ko ba je miliki mo le lori ko ba mo le lori confirm ni so ti ye o da fokunrin o da fobinrin iyun je akoko fun iwulo tude elen keji to je iwulo egbogi tude e je ka mo ni won baba yi idi kan na ti to nitori o ma nsoro gun e je ka ra gun odidi kan yi egbogi kan e je ka gun kokuna to ba ti kuna tan be e je ka wa lora lomo ose e je ka wa pe ose ye je ka ko sinu kekan a wa bu meta ninu re a bu sori kankan meta a we ni alale a ma fe popara ale ajo kokole ale ajo kini ale ajo keji ale ajo keta
a mo fi fo para ta ba fi ma wi ose yi a wa da duro so ti ye to ba tun pe die a tun tun lo be ta ba tun pe boya weather fe ma ri dadada kan kini kan e tun lo se be egbo tude nikan ni ko ni nkan mi na nu egbo ki tude nikan le rora gun be confirm ni o be ni awon ise aye atijo la nfun yin ke yin no biyanju ati ma se ke ma danwo yi to je lenketa ninu egbogi iwulo egbogi tude te mu wo lowo mi yi e je ka biyanju e je ka lo wa iku asan nikan be ni en to ba ti wo pe da pe awon ota yi ti poju won ti block oju ona awon ile si da pupo e je ka lo wa iku asirin eyan kan e je ka fi sinu ape kan e je ka wa lo wa egbogi tude e je ka wa egbogi tude idi mefa e je ka ku idi mefa e je ka tu gbogbo okun to wa lara re e je ka ko ile iku asirin ka fi orije atare kan si e je ko n ton ojo ko lo kokuna ke ma fi po la la le opo yan le lu eleyi be ni a o ni lalakala mo gbogbo nkan radarara to ma nse tenikan ma nlu e lalugbe loju orun tenikan ba wa try pon wa lu o iwo lo mo lu to ti ye ara e fuye lo je kan ma lu e bi omode loju orun omo kekere nlu e ni lukuru loju ala o mo pon ti o mo pe problem ni lo loru nkan yi iwo ti la kayo ba de kuro ni pele yi ni nti oda be ni nitori eyin agbesin lori ele ma so pele yele tun ri kin ara o iwosan ni to ba ni dire ni ko koja lori e ko ma lo bi to nlo be ni awon to ndire po lawojo wa ile ore tako esin be ni ko tako lakai iyen na je elenketa ile to je elenkerin ni lana tan gba lo egbo tude e je ka lo wa egbo tude e je ka tun lo wa ewe tude so ti ye baun egbo tude etewe tude e je ka lo mo papo kokuna ni won ba e ma je ko po o e je ka lo won kokuna daada e je ka wa atajo si na e je ka lo si to ba ti kuna tan be e je ka lo wa eyin agriki merin eyin lolufe mi e ba npo papo ke ba nfi ori ori le fi din ori ni ke fi din ke din gbe ke bere si ni je pelu adua kona o si fun yin kona o la fun yin kon van lodonwo ko fe mi mori han to ba ti danwo to ba ti ribe fun won tan finan fi oruko mi ti sale bi to ba ko si bo se rinu ni bo la tun se ngba lo egbo tude to wa lowo mi e je ka lo wa eni ti ide na ba tun po fun na ni ti ona di fun to na o se la rara fun e lo wa opolo gbigbe kan opolo gbigbe kan epo igi obo epo igi obo si bi balade epo igi obo mo e je ka lo wa leyin ta ba ti wa tan e je ka ko sinu ape on pe igi kan ni epo igi nla e je ka fi sinu ape be epo igi nla e je ka fi sinu ape be oga gbigbe kan e fe ona sinu ape be e ori di atare kan e fi sibe pele gbo tude yi jo e lo kokuna leyin eleyi e gbianju ati ma fi popupa la ni alale confirm o daju ku olohun o ba daju ju lo e gbianju ke lo se gbogbo awon nkan won yi ke ona yin lowo e lo gbianju ke lo se fura yin e mo fi po la la le ogere epo ma lu epo to ti di dokoti epo ogere epo to lohun yonu si epo to nyonu sara aye tara aye na yonu si ni ko lo wa ko lo ko ma bere si ni ma lo kini kan ko e lori o nko loju orun o se kini kan ye yo ku lara re ikorira ni yo ku lara re nitori pe tude ma ntu ni sile lowo isoro ni iye na tun lo be ona mi wo la tun gba lo e je ka dake be loni e je ka dake be loni a tun pade yo tun ni apa keje nitori pe a mo mu awon iwulo awon nkan wa lori sirisi fun wa lati le je ka ma mo pe iwulo kini ire iwulo re po pupo e je ka gbioju ka lo se awon kan ta daruko fun wa e ri pe awon kan ti o mo pupo ni to si wa laye ka wa olohun o ni pa leyan ni kokan wa e gbianju e ma ba wa subscribe sori channel wa yi agbara tapa tv ni eyin te n fi nkan ranse si wa latokiri ati nitosi ile akeyin eyin te n wa sodo wa na te n wa si odo wa adupe o be ni akeyin o ajoje badagiri la wa ajoje badagiri la wa ni ipinle eko ati gbogbo yin o olohun ma wa pelu wa o e je ka ma gbianju ke je ka ma dan awon nkan ta ba ti n fi kale fun wa e je ka ma dan won wo be ni aye ti ku laye ro olohun ki binu olohun ma ba gbogbo eni ti o ni mo to n pere lo ni mimo fun gbogbo araye eni ti o ba ti mo nkan salaye faye po mo nkan iwo to ba ti mo nkan ni ogbera e sita po mo nkan nitori pe a gbodo ma fi igbe fo ito olohun ni je ka ko si gbo e gbianju ma ba wa subscribe sori channel ero ba ni soro wa le nkan si 08100022 4521 le nkan si 08100022 4521 olohun o ni para leyan ni kokan ba o yo mo da